Ọlọ́run ò jíṣẹ́ kankan láti Israel sí àwọn ìran Yorùbá. Kùránì mo fẹ́ kà. Suratu Ibrahim, Kùránì chapter 40 verse 4. Àwọn àbúrò Ìmọ̀ Ìbàdàn wọ́n ti tú Kùránì Yorùbá àṣírí Islam ti tú. Tí wọn ò bá fi mí lẹ́lẹ̀ wọn, ẹ gbogbo yóò ní mọ̀ pé fáwọn bẹ́ẹ̀ bí tàtijọ́. Ake mo kú ẹ̀wọ̀n ni ẹni mọ̀ pé fáwọn bẹ́ẹ̀ bí tàtijọ́. Ake mo sì gbé mi lọ sẹ́wọ̀n yẹn, ake mo kú bẹ́ẹ̀ ni. Ojú ó ti fa, ojú ó ti ṣẹ̀ṣẹ̀. Nígbà Jésù wá láti Ísírẹ́lì, ṣé Jésù sókọ ní Yorùbá rí ni? Ṣé báwọn ìyá wa tó wà ń bí náà ló kọ̀ǹpóòsì ẹ̀? Wọ́n kọ̀ǹpóòsì oní Yorùbá, wọ́n máa ń tó kọ Jésù bọ̀ láàrin. Ẹ̀yin náà sì máa ń yóò kọ Jésù wá láàrin ẹ̀ máa ń gbẹ́yọ kẹ́ ẹ máa forúkọ ọdún mọ́lẹ̀ sí. Ó sì fún náà èdè Yorùbá láfi ń kọ́. Oníbùjẹ náà wọ́n máa fi sítórì gbá wọn ti wá bọ́dà ń bì. Àwọn kan wá tún gbé wọ́n tún wá gbọ́nà jáde pé ọ̀nà owó náà sì gbà wọ́n mọ́ wá tá a sì gbà wọ́n padà. Wọ́n máa mú gbogbo ibi tí wọ́n tó kọ Jésù bọ̀ nínú orin Christian wọ́n sì ń forúkọ Jésù yọ wọ́n sì forúkọ ọmọ rẹ̀ sí àwọn kan tó bínú. Gbogbo ọ̀nà tá a bá mọ̀ tá a fi gba ilẹ̀ rúmọlẹ̀ padà ló yẹ ká mọ̀ sán. Àwọn kan ń sọ̀rọ̀ lórí ọ̀nà tí ìyá wa yìí tí wọ́n ń gbà ṣègbè rúmọlẹ̀. Àwọn kan ní wọ́n ń lo máìkì, àwọn kan ní wọ́n ń kọ orin nípa ilẹ̀, wọ́n ń kọ́ bíi kírísítẹ́nì. A mọ̀ ṣàlàyé fúnra wa ni nígbà tó ipa àpònú. Ṣé sáwọn kírísítẹ́nì ṣé Jésù orin mélòó Jésù kọ̀ǹpóòsì? Nígbà tá a bá ń kọ̀ǹpóòsì orin Yorùbá tá a bá ń fowókọ Jésù tọ̀hún sí. Yorùbá la fi ń kọ̀ǹpóòsì orin o. Ibi tó yẹ ká ti dákọ̀ ọdún mọ́lẹ̀ àmọ́ yẹ pé kínní kan iná lójú iná lẹ́nu orúkọ sọlọ yẹ ká fi bẹ́ẹ̀ o mo fi yin Jésù. Kínní aribiti aribi rabata mo mọ̀ kí Ọbàtálá mo mọ̀ fowókọ Jésù sí. Tó bá jẹ́ wípé ọ̀nà tí wọ́n ṣe kó wa tọ́jú fi búrẹ́dì kó wa ní omi ọbẹ̀ tó ṣe gbé wa ń gógó táyé pọ́nà yẹn làwọn náà fi gbà padà ẹ jẹ́ ká gbà padà. Apọ́nà yẹn làwọn náà ṣe gbà padà torí tó ń bí ẹlòmíì nínú yẹn pé wọ́n change Christian style. Sáwọn Kírísítẹ́nì nígbà Jésù wá láti Ísírẹ́lì ṣé Jésù sókọ ní Yorùbá rí ni? Ṣé báwọn ìyá wa tó wà ń bí náà ló kọ̀ǹpóòsì ẹ̀? Wọ́n kọ̀ǹpóòsì oní Yorùbá wọ́n máa ń tó kọ Jésù bọ̀ láàrin. Ẹ̀yin náà sì máa ń yóò kọ Jésù wá láàrin ẹ̀ máa ń gbẹ́yọ kẹ́ ẹ máa forúkọ ọdún mọ́lẹ̀ sí. Ó sì fún náà èdè Yorùbá láfi ń kọ́ Jésù kọ Yorùbá. Àwọn míì tiẹ̀ wà túbọ̀ débi pé nígbà táwọn ò tẹ̀ kú ní èrè kankan torí bọ́gì bọ̀ pé wọ́n máa ń pẹ́ wá a sì dúpẹ́ lọ́wọ́ yín wọ́n ní èrè la máa bọ̀ àwọn ò sì lè kankan a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. So nípasẹ̀ díẹ̀ yìí àwa la ní orin yẹn èdè Yorùbá ni wọ́n fi ń kọ́. Wọ́n wá ń fi orúkọ òjíṣẹ́ tí wọ́n ná sí Israel wọ́n wá ń tibọ̀ orin tí wọ́n kọ lédè Yorùbá. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ní kakura nínú ìsìn èyí tí mo fi dòrò ẹ̀wọ̀n ní ìyín tó tó kà. Tí wọn ò bá fi mí lẹ́lẹ̀ wọn ẹ gbogbo yóò ní mọ̀ pé fáwọn bẹ́ẹ̀ bí tàtijọ́. Ake mo kú ẹ̀wọ̀n ni ẹni mọ̀ pé fáwọn bẹ́ẹ̀ bí tàtijọ́. Ake mo sì gbé mi lọ sẹ́wọ̀n yẹn ake mo kú bẹ́ẹ̀ ni ojú ó ti fa ojú ó ti ṣẹ̀ṣẹ̀. Ìgbàgbọ́ sí ń bẹ digbidigbi èmi náà mọ̀ torí wèrè ìran lèmi náà. ó lẹ́nu ó láre. Bẹ́ẹ̀ni ìwòrì ọmọ orí yẹn ni ó láre bẹ́ẹ̀ni ilẹ̀ baba tí wà lélẹ̀ àwa la ní Ifá tó bí mi nù. Kí ẹ lè bá a mọ̀ pé nígbà wọn ti tú Kùránì Yorùbá láti rí mùsùlùmí ti tú. Kí ẹ lè bá a mọ̀ pé Ọlọ́run ò jíṣẹ́ kankan láti Israel sí àwọn ìran Yorùbá. Kùránì mo fẹ́ kà Suratu Ibrahim Kùránì chapter 40 verse 4. Àwọn àbúrò Ìmọ̀ Ìbàdàn wọ́n ti tú Kùránì Yorùbá àṣírí Islam ti tú. Ó ní Suratu Ibrahim Kùránì chapter 40 verse 4. Ó ní akọ̀wé òjíṣẹ́ kan. Ẹ jẹ́ nǹkan kó dàbí nǹkan mú lórí. Wọ́n ṣe ṣe wá sí díẹ̀ ni. Ó ní akọ̀wé òjíṣẹ́ kan níṣẹ́ àfi pẹ̀lú èdè àwọn ènìyàn rẹ̀ nítorí kó lè bá àṣàlàyé ẹ̀sìn fún wọn. Nígbà náà Ọlọ́run yóò wá ṣe ẹni tó fẹ́ lọ́nà yóò sì tọ́ ẹni tó fẹ́ sọ́nà. Ìyẹn sọ fún wa yí pé wọn ò rán Muhammad láti Saudi Arabia sí wa ń bí o àṣàyànjú náà ni o. Ìyẹn sọ fún wa pé wọn ò rán Jésù láti Israel sí wa ń bí o àṣàyànjú náà ni o. Ó yá ẹjọ́ kan fásitì kan sí. Oníbùjẹ náà wọ́n máa fi sítórì gbá wọn ti wá bọ́dà ń bì. Àwọn kan wá tún gbé wọ́n tún wá gbọ́nà jáde pé ọ̀nà owó náà sì gbà wọ́n mọ́ wá tá a sì gbà wọ́n padà. Wọ́n máa mú gbogbo ibi tí wọ́n tó kọ Jésù bọ̀ nínú orin Christian wọ́n sì ń forúkọ Jésù yọ wọ́n sì ń forúkọ múlẹ̀ mọ́lẹ̀ sí àwọn kan tó bínú sí. Ejò táyìn jẹ ó sì ó pọ̀ kàkà kú mo wá data yẹnu mo wá wí gbọ́nà sí mo dẹ̀ tú sí eré ejò jáde Yorùbá lónìí ẹ̀rọ ti pọ́n lá àtẹ̀wé kan kí
mo wí. Ewé ti pọ́n látẹ̀wé kan. Mo wá kó obì sínú rẹ̀. Mo wá kó obì sínú rẹ̀. Mo kọ́kọ́ gbo ewé yẹn. Wọ́n gbowó yẹn. Mo gbo ewé yẹn. Wọ́n gbó ewé yẹn. Ṣé mo wá gbó? Tó bá ti wá gbó. Mo wá kó obì sínú rẹ̀. Mo wá kó obì sínú Mẹ̀dínà. Ẹ mọ̀ pé èso tá mọ̀ mọ̀. Èso tá mọ̀ mọ̀. Ó náà làbí dùn. Ó ní làbí dùn. Ṣé mo wá gbé làbí dùn? Tó bá fẹ́ gbé làbí dùn. Mo wá mú akọ. Wọ́n mú akọ. Mo máa bo. Wọ́n máa bo. Mo ti bọ̀lẹ̀. Mo ti bọ̀lẹ̀. Ṣé bá ti bọ̀lẹ̀? Tó bá ti bọ̀lẹ̀. Làbí dùn owó. Làbí dùn owó. Ànábì wá débẹ̀. Ànábì débẹ̀. Sallallahu alayhi wa sallam. Làbí dùn náà yín gbìn yìí. Làbí dùn lẹ́yìn gbìn yìí. Ẹ ń pa akọ àtàbò pọ̀. Ẹ ń pa pátábó pọ̀. Ẹ tẹ́lẹ̀ sí lọ́tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni sí lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹ sí lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ sí lọ́tọ̀ọ̀tọ̀. Yóò wù. Yóò wù. Wọ́n bá ṣe bẹ́ẹ̀. Wọ́n bá ṣe bẹ́ẹ̀. Làbí dùn òwù. Làbí dùn wù. Wọ́n lọ bá nàbí. Ọ̀rọ̀ bá nàbí. Làbí dùn ọmọ wù. Làbí dùn wù. Ànábì ni. Ànábì ní. Antum kama qala rasul. Ànábì ni antum a'lam bi umuri dunyakum. Walakin a'lam bi umuri dini fakat. Ànábì lẹ́yìn lẹ mọ̀. Ẹ̀yin lẹ mọ̀. Nípa àárólẹ̀. Nípa àrólẹ̀. À ń gbélẹ̀. À ń gbilẹ̀. À ń gbéko. À ń gbéko. À ń sáko. À ń sáko. Ẹ̀yin lẹ mọ̀ pa o. Ẹ̀yin lẹ mọ̀ pa ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn lè mímọ́ o. Ọ̀rọ̀ ẹ̀sìn lè mímọ́. Kí ni túmọ̀ rẹ̀? Kí ni túmọ̀ rẹ̀? Ìtọ́ ọ̀bá mọ̀. Nítorí wàá mọ̀. Kó lórí ẹ̀. Kó lórí ẹ̀. Ìtọ́ ọ̀bá mọ̀. Nítorí wàá mọ̀. Wọ́n sọ. Mọ̀ sọ. Ẹni olùmọ́gùn. Tó bá ka Tó Yásìn. ka Yásìn. Ọ̀ ń tọ́ kéwú ni. Ọ̀tọ̀kẹ́ ni. Ẹni tó lumọ́gùn. Ẹni tó olùmọ́gùn. Kó ka Yásìn. Tó ka Yásìn sí. Ọ̀ ń tọ́ kéwú Ó ni. ní ìtọ́kẹ́ ni. Ó ti kú ti pẹ́. Ó ti kú ti pẹ́ ọmọ Kò ní. sábúrú ń bí ọ̀fọ̀. Kò sábúrú ń bí ọ̀fọ̀. Tí o bá sẹ́gun bẹ́ẹ̀. Tí o bá sẹ́gun. Tí o bá ti sí ẹbọ ń bẹ̀. Tí o bá ti sẹ́gun bẹ́ẹ̀. Máa gbọ́. Ejò sẹ́nìkan jẹ. Ejò sẹ́nìkan jẹ. Lẹ́gbẹ̀ẹ́ ilé wa. Lẹ́gbẹ̀ẹ́ ilé wa. Mo ti mọ sọ ti pẹ́. A ti máa sọ ti pẹ́. Ẹni olùmọ́gùn. Ẹni olùmọ́gùn. Tó bá ka Tó Yásìn. ka Yásìn. Ọ̀ ń tọ́ kéwú ni. Ọ̀tọ̀kẹ́ ni. Ẹni tó lumọ́gùn. Ẹni tó olùmọ́gùn. Kó ka Yásìn. Tó ka Yásìn sí. Ọ̀ ń tọ́ kéwú Ó ni. ní ìtọ́kẹ́ Ó ni. ti kú ti pẹ́. Ó ti kú ti pẹ́ ọmọ ní. Kí lọ wá dé bẹ́ẹ̀ ni. Kí lọ wá débẹ̀ ni. Tẹ́jọ́ bá sáyẹn jẹ. Lórí tí o bá sọ̀rọ̀ jẹ. Yorùbá ní. Yorùbá ní. Wọ́n ní aporó ohun lásán. Wọ́n ní àpòrò ohun lásán. Dá mi lóhùn. Yorùbá ní àpòrò ohun lásán. Aporó. Àpòrò. Mo kàn gbé sẹ́nu báyìí. Lọ́kàn gbé sẹ́nu báyìí. Mo fàtàrí sẹ́nu. Wọ́n bàtà rẹ̀ sẹ́nu. Bàbá sì jẹ́. Ọbẹ̀ sì jẹ́. Ejò táyìn jẹ. Ètò sáyẹn jẹ. Ó ń pọ̀ kàkà kú. Ó pọ̀ kàkà kú. Mo wá tàtàrí ẹnu. Mo dàtà yẹ́nu. Mo wá wí gbóná sí. Mo wá rí gbẹ́lọ̀ sí. Mo dẹ̀ tú sí. Mo dẹ̀ tú sí. Eré ejò jáde. Eré ejò jáde. Yorùbá lónìí. Yorùbá lónìí. Ajalilakum shumba. Wọ́pọ̀ bá ilà lè ta àárọ̀ fún. Wa qabaila lita'arafu. Mo dá yín ní Ọlọ́run dá yín ní kọ́ńtírì. Mo dá yín kọ́ńtírì. Ní kọ́ńtírì. Kọ́ńtírì. Lẹ́yìn ìgbà yẹn. Lẹ́yìn ìgbà yẹn. Mo tún wá dá yín Mo níran. tún dá yín níran. Níran. Wa qabaila Ìran yín bò wá. lita'arafu. Ìgbìrá wà. Ìjìlá wà. Yorùbá wà. Yorùbá wà. Nínú Yorùbá. Nínú Yorùbá. Tọ́mọ bá dákú. Tọ́mọ bá dákú. Jẹ́ tó sọ kíni kan fún ọ. Dátú sọ̀kẹ́ tọ́mọ lónìí. Nínú àṣà Yorùbá. Nínú àdá Yorùbá. Wọ́n ṣe DNA test. Wọ́n fẹ́ DNA test. Kódà Kódà. scan jẹ́ mọ́ lọ́ọ́yà. Bá tẹ́gbẹ́ lọ́ọ̀yà. Ọ wà lẹ́bọ̀ ni èyí tí mo sọ yìí. Ṣé lè bọ ni? Sọ ọ ní ọ̀dà. Ṣọ́nà ọ̀dà ni. Bẹ́ẹ̀ yẹn bá lóyún. Bẹ́ẹ̀ bá lóyún. Tóyún obìnrin ọ̀bá rú. Tóyún obìnrin ọ̀bá wú. Àwọn Yorùbá Àwọn Yorùbá. wọ́n ní kí a máa lò. Wọ́n ní tẹ́ máa ń lò. Tí mo èdè tẹ́tẹ̀. Nínú èdè tẹ́tẹ̀. Ewé ti pọn ọlá. Ewé ti pọn ọlá. Àtẹ̀wé kan. Àtẹ̀wé kan. Kí mo wí? Ewé ti pọn ọlá àtẹ̀wé kan. Mo wàá kó obì sínú rẹ̀. Wọ́n wá kóbi sínú rẹ̀. Mo kọ́kọ́ gbo ewé yẹn. Wọ́n gbowó yẹn. Mo gbo ewé yẹn. Wọ́n gbó ewé yẹn. Ṣé mo wá gbó? Tó bá ti wá gbó. Mo wàá kó obì sínú Wọ́n rẹ̀. wá kóbi sínú ẹ̀. Obì yẹn lè jẹ́ mẹ́sàn-án. Obìnrin rẹ̀ jẹ́ mẹ́sàn-án. Obì yẹn mo wá sípò sílẹ̀. Ọmọ Nikọ́lóyún yẹn sì kù sílẹ̀. Mo wàá kó fún ọkọ rẹ̀. Wọ́n kó fọ́kọ rẹ̀. Ìwọ lẹ́lẹ́tọ̀ rẹ̀. Ìwọ ẹlẹ́tọ̀ rẹ̀. Ìwọ ni ẹlẹ́tọ̀ rẹ̀. Ìwọ ni ẹlẹ́tọ̀ rẹ̀. Ọya Ọya. mọ́bì kan. Mọ́bì kan. File láyà. File láyà. Bóbì yẹn bá dúró. Tóbi yẹn bá dúró. Oyún oṣù kan nu. Oyún oṣù kan nu. Tó bá fi kejìlé. Tó bá fi kejìlé. Oṣù méjì. Oṣù méjì. Tó bá di mẹ́ta. Tó bá di mẹ́ta. Tó tún dúró. Tó tún dúró. Oṣù mẹ́ta. Wajalilakum Yorùbá. shumba. Ẹyẹ wo Yorùbá máa ń gọ̀. Yorùbá máa ń gbọ́ ẹ̀yìn. Ọ̀tọ̀ lẹ́bọ̀. Ọ̀tọ̀ lẹ́bọ̀. Èmi ò lọ Ògún wà. Ògún wà. Gidi. Gidi ni. Àmì ẹ̀tí ọ̀dà. Èyí tí ò da. Ẹ má ṣe. Ẹ má jà ṣe. Tí wọ́n bá wá lo obì yẹn. Tó bá lo obì yẹn. Tó bá jẹ́ oṣù Tó bá márùn-ún. tó ní oṣù márùn-ún ni. Obì márùn-ún ni ó dúró lára Obì yìí. márùn-ún ni ó dúró lára ẹ̀. Ṣé dákun gbóná. Ọkọ ni òdẹ̀ lówó lọ́yìí. Ọkọ jọ lówó láyìí. Tí o ṣe scan. Kí ẹ ṣe scan. Tó bá ṣe rú yẹn. Tó bá ṣe wù yẹn. Ṣọ́bọ̀ ni. Ṣẹ́bọ̀ nìyẹn. Ìtàárọ̀ fún. Lita'arafu. Ẹ fi mọ pòun kálukú lọ́dọ̀ ara Ẹ fi yín. mọ pọ̀ kálukú lọ́dọ̀ ara yín ni. Nínú tí Yorùbá tó ní. Nínú tí Yorùbá tó ní.
Ọgbọ́n. Nínú ti Yorùbá tún ní. Nǹkan bẹ́ẹ̀ lọ Yorùbá. Nǹkan bẹ́ẹ̀ lọ Yorùbá. Wọ́n pe kíní kan ní gírì. Gírì. Kí mo wí? Wọ́n pe kíní kan ní gírì. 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 Ọmọ àkókò. Ọmọ ìkókó. Ọmọ ìgbà. Ọmọ ìpìlẹ̀. Ọmọ sọ. Ọmọ sọ. Bẹ́ẹ̀ bá fẹ́ lomi hàn Bẹ́ẹ̀ sí. bá fẹ́ lómi hàn tú. Pé lọ mú. Lọ mú. Kò ní bìlífù. Kò ní bìlíìfù. Àgbo rẹ wá. Àgbẹ̀rẹ̀ wà. Tí ẹ bá fọ́ ọmọ mu. Tó bá fọ́ ọmọ mu. Kò ní sọmọ. Kò ní sọmọ. Ọmọ mi wà ń bẹ. Ọmọ mi bẹ. Òun lè ya mọ́lábìkú tiẹ̀. Ó lè ya mọ́lábìkú tiẹ̀. Àbíkú. Àbíkú. Àbíkú tọmọ yẹn. Àbíkú tọmọ yẹn. Ó lè sọ lógun dèké. Ó lè sọ lógun dèké. Nínú kàlákì àfa dáńlò. Inna khalaqnakum min zakarin wa Wàhùnsá wájà àlìnákùn. ja'alnakum Ṣùgbọ́n wọkọ̀ bá lìtàárọ̀ fún. wa qabaila lita'arafu. Ọgbọ́n. Mọ̀dá yín kọ́ntírì. Mọ̀dá yín kọ́ńtírì. Ní kọ́ntírì. Ní kọ́ńtírì. Ọlọ́dàbà. Ọlọ́dàbà. Ó ti ní ó tún wá fún wa nínà nínà. Ó ti wá nínú nínú. Ọ̀yọ́ wà. Ọ̀yọ́ wà. Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́. Èkó. Èkó. Ìbàdàn. Ìbàdàn. Ó kálukú bẹ̀rẹ̀ ti sẹ́. Qabaila lita'arafu. Ọmọ tó bá jẹ́ wípé Ọmọ tó bá jẹ́ wípé àṣírí àbíkú tiẹ̀. àbíkú tiẹ̀. Ó fẹ́ sọ lóògùn dèké. Ó fẹ́ sọ lógun dèké. Wọ́n wá lè mú nǹkan kan. Á lè mú kankan. Kán wá papọ̀. Wọ́n papọ̀. Wọ́n wá jà gbẹ́rẹ́ fún un. Wọ́n jà ń gbẹ́rẹ́ fún un. Gbẹ́rẹ́ fún un. Náwó tókè. Lóríkèríkè. Lóríkèríkè. Oríkèríkè. Oríkèríkè. Kò sí ní gbọ́ mọ́. Kò sì ní gbọmọ. Sẹ́yìn bàjẹ́. Sẹ́yìn bàjẹ́ ni. Yorùbá lónìí. Yorùbá lónìí. Inna akramakum indallahi atqakum. Kó o múra bí mo ṣe múra yìí. Kó múra bí bàbá yẹn múra yìí. Kò túmọ̀ pa gbọ́dọ̀ Kò gbọ́. túmọ̀ pa gbọ́lọ́ngbọ́. Kó o gẹrun. Kó gẹrun. Kó o dá ẹ̀rẹ̀. Kó dá ẹ̀rẹ̀. Kò túmọ̀ pẹ́ni ọlọ́ni ọ. Kò túmọ̀ pa. Àtàfà. Àtàbà. Ìtọ́ ọba ní. Ìtọ́ bá ní. Tọ́ ọba fi tún tẹ̀yẹ̀ sí. Tó bá fi tún tẹ̀yàn ṣe. Yorùbá. Yorùbá. Ìtọ́ ọba ní. Ìtọ́ bá ní. Tọ́ ẹ̀ tún tẹ̀yẹ̀ Tó sí. bá fi tún tẹ̀yàn ṣe. Inna akramakum indallahi. Atqakum. Ẹni bá pọ́nlọ́ lójú. Ẹni bá pọ́nrán lójú. Kọ́pọ̀ fi ọlọ́run Kọ́kọ́ mọ́. fẹ́ràn mọ́. Ó ní ọmọ Yorùbá gidi. Ọlọ́mọ Yorùbá gidi. Olórí gidi o. Olórí gidi. Alimun khabirun. Aza. Wabillahi tawfiki. Bí irun bá pẹ́ lórí títí irun àdéwú. Adéwò. Bọ̀rọ̀ bá pọ̀ lápọ̀jù àdòkú ọ̀rọ̀. Adéwò. Ẹ jẹ́ ká sọ níwọ̀nba ká lè rọ. Ọ̀pọ̀ àfà. Ọ̀tọ̀ níjà àfà. Ọ̀tọ̀ ní Jápá. Ọ̀tọ̀ ní ìlú mi. Ọ̀tọ̀ nílú mi. Ọ̀tọ̀ làṣà mi. Ọ̀tọ̀ làṣà mi. Ọ̀tọ̀ lédè mi. Ọ̀tọ̀ lédè mi. Níjọ́ kan. Nígbà kan. Ìgbà táwọn bí dé Mọ̀dínà. Bàbá táwọn fi dé Mọ̀dínà. Sallallahu alaihi wasallam. Àwọn ará Mọ̀dínà. Àwọn ará Mọ̀dínà. Ẹ mọ̀ pé èso tá mọ̀ wọ́n mọ̀. Èso tá mọ̀ ọ́ mọ̀. Ó náà làbí dùn. Ó ní làbí dùn. Kí wọ́n bá gbé làbí Tó dùn. bá fẹ́ gbi làbí dùn. Mọ̀ wá mú akọ. Wọ́n mú akọ. Mọ̀ máa bo. Wọ́n máa bo. Mọ̀ ti bọ̀lẹ̀. Wọ́n ti bọlẹ̀. Tí wọ́n bá ti bọ̀lẹ̀. Tó bá ti bọlẹ̀. Làbí dùn owó. Làbí náà wù. Ànábì wá débẹ̀. Ànábì débẹ̀. Sallallahu alaihi wasallam. Làbí dùn náà yín pè yín. Làbí dùn lẹ́yìn kì yìí. Ẹ ń pa akọ àtàbò pọ̀. Ẹ ń pa pátábó pọ̀. Ẹ tẹ́lẹ̀ sí lọ́tọ̀ọ̀tọ̀ ni. Yóò lè sí lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹ sí lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ sí lọ́tọ̀ọ̀tọ̀. Yóò wù. Yóò wù. Wọ́n bá débẹ̀. Wọ́n bá ṣe bẹ́ẹ̀. Làbí dùn òwù. Làbí náà wù. Wọ́n lọ bá Ànábì. Ọlọ́ bá nàbí. Làbí dùn ọmọ wù. Làbí náà wù. Ànábì ni Ànábì ní. antum kama qala rasul. Ànábì ni antum a'lam bi umuri dunyakum. Walakin a'lam bi umuri dini fakat. Ànábì lẹ́yìn lẹ́ mọ̀. Ẹ̀yin lẹ́ mọ̀. Nípa àárò lẹ̀. Nípa àgọ́lẹ̀. À ń gbélẹ̀. À ń gbilẹ̀. À ń gbéko. À ń gbíko. À ń sáko. À ń sáko. Ẹ̀yin lẹ́ mọ̀ ń pa o. Ẹ̀yin lẹ́ mọ̀ ń pa ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn lè mímọ́ o. Ọ̀rọ̀ ìsìlẹ̀ mímọ́. Kí ni túmọ̀ rẹ̀? Kí ni túmọ̀ rẹ̀? Ìtọ́ ọ̀bá mọ̀. Ìtọ́wà mọ̀. Kó lórí ẹ̀. Wó lórí ẹ̀. Ìtọ́ ọ̀bá mọ̀. Ìtọ́wà mọ̀. Má sọ. Má sọ. Ọ̀fẹ́ gbin ẹ̀gẹ́. Ọbẹ̀ jí ẹ̀gẹ́. Pákí. Pákí. Ọwá lọ mẹ́gẹ̀ gangan. Ọlọ́mọ̀gẹ̀ gangan. Ọlọ́mú ẹ̀gẹ́ gangan. Ọlọ́mọ̀gẹ̀ gangan. Ọmọ pákí gangan. Ọmọ pákí gangan. Ó ní ọwá ti bọ̀lẹ̀. Ọwọ́ ti bọlẹ̀. Oníhù. Oníhù kankan. Igi pákí yìí. Igi pákí. Ó ge. Ó ge. Ó ti bọlẹ̀. Ó ti bọlẹ̀. Ní òjò wù. Yóò jẹ́ òwú. Bí wọn bá pẹ́ lórí títí, irun adòwú. Adéwò. Bí wọn bá pẹ́ lórí títí, irun adéwú. Adéwò. Bọ́rọ̀ bá pọ̀ lápọ̀ jù àdòkú ọ̀rọ̀. Ẹ jẹ́ ká sọ níwọ̀nba ká lè rọ ọgbọ́n kọ. Bí wọn bá